Dugbedugbe. Ẹ kú ilé lọ́dẹ̀, mo gbàgbọ́ pé dáadáa tún ni mo bá yín. Lọ́hùn tó kọjá, lẹ́yìn ìṣẹ́jú ráńpẹ́ tí ọ̀daràn yìí ti ń bá ilẹ̀kùn náà jà, ilẹ̀kùn náà ṣí, ó wọlé kẹ́lẹ́kẹ́lẹ́. Gẹ́lẹ́ tí ó wọlé, yàrá arówólò ni ó ń yọ́ kẹ́lẹ́ lọ. Bí ó ti dé ẹnu ọ̀nà arówólò ni ó yọ ìbọn pélébé jáde. Rírí tí ọlọ́pàá rí ìbọn yìí ni ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé agbanipa ni ọ̀daràn náà ń ṣe, ni agbófinró yìí ti yìnbọn sí i. Oró náà wọ̀ ọ́ lára, ó fi ìbínú yìnbọn padà sí ọlọ́pàá yìí. Ọ̀gá, májèlé oorun ni ọ̀daràn yìí fi dá àwọn méjèèjì gúnlẹ̀. Ọwọ́ agogo mélòó ni ẹ ṣàkíyèsí pé ẹ̀rọ amúnáwá dákẹ́? Bíi ọwọ́ aago 5 kọjá díẹ̀ ni. Bí ẹ bá ṣàkíyèsí ẹnì kínní tí ó wà lẹ́nu àti wọlé, ní ọwọ́ rẹ̀ àgé àlùwàlá ń bẹ ń bẹ. Èyí já sí pé ọ̀daràn yìí dúró ní ìta títí tí arákùnrin náà fi máa jáde lọ kírun kí ó tó bùṣọ lẹ́yìn ọrùn pẹ̀lú májèlé yìí. Bí ó ti wọlé tán ni ó lọ tààrà sí ọ̀dọ̀ ẹnì kejì tí ó mọ̀ pé ó lè dí òun lọ́wọ́ iṣẹ́, ṣùgbọ́n ohun tí kò mọ̀ ni pé ẹ ti yan ọlọ́pàá aláàbò tẹ̀lé olóyè lẹ́yìn. Báwo ni ó ṣe mọ̀ wípé yàtọ̀ sí arówólò, ọkùnrin méjì ní tún ń bẹ nínú ilé yìí, bàbá ọlọ́gbà àti aṣọ́géètì? Báwo ló ṣe mọ̀ wípé ojú kan ni gbogbo òṣìṣẹ́bìnrin ń sùn sí tí ó fi tì wọ́n mọ́lé láti ta? Ọ̀gá, gbogbo èyí fi hàn wípé ẹni tí ó gbéṣẹ́ fún ọ̀daràn yìí mọ gbogbo inú ilé yìí dáadáa tinú tẹ̀yìn. Ó ní láti jẹ́ pé ẹni tí ó súnmọ́ wọn bí iṣan ọrùn ni. Bíkú ilé ò bá pani, tòde ò lè pani. Kíá báyìí, fi méjì nínú àwọn ọmọ rẹ ṣọ́ olóyè kí o sì padà sí àgọ́ wa. Dá àwọn ọlọ́pàá sójú náà káàkiri òpópónà àti ilé ìwòsàn ní Òkè Ajé. Ní kí wọ́n wà lójúfò fún géńdé ọkùnrin tí ó ní egbò tàbí ọgbẹ́ ìbọn ní èjìká òsì. Ó dá mi lójú pé kò tí lè rìn jìnnà kúrò ní Òkè Ajé. Ọ̀tẹlẹ̀múyẹ́ Tádé, ẹ jẹ́ ká yọjú sí olóyè lókè. Ọ̀gá ọlọ́pàá àti Tádé gòkè lọ. Dugbedugbe. Bí wọ́n ti wọlé, wọ́n bá olóyè lórí tábìlì ìmutí. Wọ́n súnmọ́, wọ́n wọ́ ìjókòó mọ́ra. Olóyè ẹ̀lẹ́ o, ẹ kú yíyọ ní gbogbo ìgbà. Ọ̀gá ọlọ́pàá, ẹ̀yin ni màá dúpẹ́ lọ́wọ́ ẹ. Bí kì í bá ṣe tọlọ́pàá tí ẹ fi ṣọwọ́ sí mi ni, òkú mi lẹ̀ bá lówùúrọ̀ yìí. Inú ìyàwó mi á lè dùn wípé olódì mi ti lọ. Olóyè, kí ni ìdí náà pàtó tí ẹ fi ń tẹnumọ́ pé ìyàwó yín ló wà nídìí ọ̀rọ̀ yìí? Ọ̀rọ̀ tó sọ báyìí o. Lóòótọ́ ni mo jẹ́ òṣìṣẹ́ bàbá ìyàwó mi nígbà ayé rẹ̀. Ó fẹ́ràn mi púpọ̀, ó sì máa ń ṣe mí bí ọmọ bíbí inú rẹ̀. Ṣùgbọ́n ìyàwó mi jẹ́ arúgbó akótiléta ọmọ. Kò mówó tí wọn kì í ná. Ẹgbẹ́kẹ́gbẹ́ ni máa ń kó kiri. Èyí jẹ́ ìbànújẹ́ fún bàbá ìyàwó mi títí tí ó fi di àìsàn sí lára. Nígbà tí wàhálà lọ mọ́kọ wá ìyàwó mi pọ̀ fún ìyàwó mi láti ọ̀dọ̀ bàbá rẹ̀ ni ó bá kọ ẹnu ìfẹ́ sí mi. Lóòótọ́ kí n má parọ́, kú dídá lọ́mọbìnrin o. Ṣùgbọ́n ìwà rẹ̀ kù díẹ̀ káàtó. Mo gbà láti jẹ́ olólùfẹ́ rẹ̀ kí ó bá lè rí ojú rere bàbá rẹ̀. Bí ó ti fi mí lọ́wọ́ bàbá rẹ̀, inú bàbá rẹ̀ dùn nítorí pé ó pinlẹ̀ fẹ́ràn mi tẹ́lẹ̀ bí ọmọ ni. Lọ́sàn-án ọjọ́ kan ni bàbá ìyàwó mi pè mí jókòó, tí ń ṣàlàyé fún mi wípé òun mọ̀ wípé ọgbọ́n ni ọmọ òun ń dá kí òun bá lè fi lọ́rùn sílẹ̀. Ó ní kí n ṣèlérí fún òun wípé n kò ní jẹ́ kíyàwó mi run ogún òun. Mo sì ṣèlérí fún un. Lẹ́yìn èyí ló ní kí a ṣègbéyàwó. Oṣù kejì tí a ṣègbéyàwó ni bàbá ìyàwó mi filẹ̀ ṣaṣọbora. Nínú ìwé ìgbẹ̀yìn àkọọ́lẹ̀ rẹ̀ tí agbẹjọ́rò rẹ̀ kà ni mo ti mọ̀ wípé èmi ni ó fi ṣe aṣojú gbogbo dúkìá rẹ̀. Lóòótọ́ ìyàwó mi ló ní o, ṣùgbọ́n èmi ni mo láṣẹ lórí gbogbo wọn, tí ó já sí wípé ìyàwó mi kò lè dá nǹkan kan ṣe lórí gbogbo wọn, àti wípé ó ń bẹ nínú àkọọ́lẹ̀ yìí wípé bí ó bá gbìyànjú àti kọ̀ mí sílẹ̀ láì nídìí kí gbogbo dúkìá náà jẹ́ tèmi,
bó sì jẹ́ èmi ni mo gbìyànjú láti kọ sílẹ̀ láì nídìí kí n sọ gbogbo àǹfààní mi lórí ogún náà nù. Tàbí ṣùgbọ́n kò sí níbẹ̀. Ìyàwó mi ti wá ìdí àti kọ̀ mí sílẹ̀ láìmọye ìgbà, ṣùgbọ́n kò rí. Bí ẹ kò bá mọ̀, ìwé ìkọ̀sílẹ̀ 3 ọ̀tọ̀ọ̀tọ̀ ni ìyàwó mi ti kọ fún mi tí mo ti forí rẹ̀ sánpọ́n. Àkàìmọye ìgbà ni ó ti máa ń sọ fún mi wípé òun lòún máa rẹ́yìn mi bí n kò bá jẹ́ kí òun lọ lálàáfíà. ṣùgbọ́n olóyè, ẹ̀sùn tí ẹ fi kan ìyàwó yín, àìkàìmọye irú ẹ̀ níyàwó yín ti mú wá ságọ̀ọ́ wa nípa yín. Ọ̀gá ọlọ́pàá, kí ni mo fẹ́ rí gbà nínú ikú ìyàwó mi? olóyè, àǹfààní pọ̀ níbẹ̀ tí a bá wò ó. nínú àlàyé tí ẹ ṣe, ẹ̀yin lẹ fẹnu yín sọ wípé ó wà lákọọ́lẹ̀ pé bí ìyàwó yín bá kọ̀yìn láì nídìí yóò sọ gbogbo ogún rẹ̀ nù, tí ó túmọ̀ sí wípé bí ìyàwó yín bá dolóògbé bákan náà gbogbo dúkìá di tiyín. Ọ̀gá ọlọ́pàá, n kò lè pàyàwó mi. Ara ìlérí tí mo ṣe fún bàbá ìyàwó mi ni wípé n kò ní jẹ́ kí orúkọ rẹ̀ ó parun. Ìdí nìyí tí mo fi Arówólò sínú orúkọ mi nítorí lára orúkọ bàbá ìyàwó mi ni. Àti wípé ọmọ tí ìyàwó mi bá kọ́kọ́ bí, orúkọ bàbá rẹ̀ ni mo pinnu pé yóò máa jẹ́. Ṣùgbọ́n ìyàwó mi kò gbára dúró, ó ní àfi lá bí òun bá kọ̀ mí sílẹ̀. N kò sì lè wá kú àkún. Ìdí nìyí tí mo fi tọ ọ̀tẹlẹ̀múyẹ́ Tádé lọ kí ó bá mi wábi tí ìyàwó mi àti olólùfẹ́ rẹ̀ faraṣoko sí kí n lè gbá wọn lọ́rùn ọwọ́ mú. olóyè, ẹ sọ lẹ́ẹ̀kan nínú ọ̀rọ̀ yín wípé ẹ gbà láti jẹ́ ọkọ àfẹ́sọ́nà abilékọ Kúdí nígbà náà kí ó bá lè rí ẹ̀tọ́ rẹ̀ gbà lọ́wọ́ bàbá rẹ̀, tí a lè pè ní àjọṣepọ̀ tí ó ní àsọtẹ́lẹ̀ nínú láti tàn bàbá ìyàwó yín jẹ ní ẹ̀yin àti ìyàwó yín ní ìgbà náà, àbí? ọ̀gá ọlọ́pàá àti Tádé ń rí i ní ojú Arówólò wípé kò fẹ́ràn ibi tí ìbéèrè yìí ń dorí kọ, ṣùgbọ́n wọ́n dákẹ́ fún un láti fèsì. Lóòótọ́ ni ìyàwó mi ló kọnu sí mi bí mo ti ṣàlàyé lẹ́ẹ̀kan. Mo sì gbà kí a lè múnú bàbá rẹ̀ dùn nítorí àìsàn tí ń ṣe bàbá rẹ̀ nígbà náà. Ṣùgbọ́n èyí kì í ṣe ìdí tí ẹ fi wà níbí lónìí. Ohun tí ó ṣe kókó báyìí ni láti wá bí ẹ ó ṣe fi ọwọ́ ṣìkún mú ẹni tí ó fẹ́ gbẹ̀mí mi báyìí. olóyè, ẹ sọ wípé ẹ gbà láti ṣe ohun tí ìyàwó yín fẹ́ nítorí àìsàn tí ń ṣe bàbá rẹ̀ nígbà náà, àti wípé kò pẹ́ tí ẹ ṣe ìgbéyàwó ni bàbá náà dolóògbé. Ǹjẹ́ ẹ mọ irú ikú tí ó pa olóògbé náà? N kò mọ irú àìsàn tí ń ṣe Arówólò láti ilẹ̀, ṣùgbọ́n lẹ́yìn ikú rẹ̀ ni dókítà ṣàlàyé wípé àrùn jẹjẹrẹ ni ó fa ikú wọn. Ẹ wò ó, gbogbo ìbéèrè tí ẹ ń bi mí yìí kì í ṣèmi ló yẹ kí n dáhùn rẹ̀. Ọmọ olóògbé ló yẹ kí ó máa dáhùn gbogbo ìbéèrè yìí. Ọmọ iṣẹ́ lásán ni èmi jẹ́ sí wọn nígbà náà kí n tó di àná. Ohun tí ó jẹ mí lógún báyìí ni bí ẹ ṣe máa fún mi ní ààbò tí ó péye. ọ̀gá ọlọ́pàá ṣàkíyèsí wípé ọ̀rọ̀ náà ti ń fẹ́ máa dorí kọ apá ibòmíràn ni ó bá wípé. ara kókó iṣẹ́ wa ni láti mọ ibi tí a ó dorí ìwádìí wa kọ. ó dáa, ta ni ẹ mọ̀ tí ó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ ìyàwó yín? Tádé mọ ohun tí ọ̀gá ọlọ́pàá yára ṣe. Kò fẹ́ kí Arówólò mọ̀ wípé àwọn ń ṣe ìwádìí òun. Arówólò dáhùn, ó ní. N kò mọ ọ̀rẹ́ kankan mọ́ Kúdí látijọ́ tí mo ti fẹ́ ẹ, yàtọ̀ sí ọmọ àbúrò bàbá rẹ̀. Ìyún sì ti gbọ̀nà òkè òkun lọ lẹ́yìn ọdún kan tí a ṣègbéyàwó. Mo kàn mọ̀ wípé ó máa ń jáde lọ láì dágbére. Bí ó bá sì máa dágbére, ilé ìwòsàn ni ó máa ń dágbére fún àyẹ̀wò ara. Àkàìmọye ìgbà ni ó ti dágbére ilé ìwòsàn tí a ti ń rí nílé ẹ̀kọ́ gbogbonìṣe lọ́dọ̀ olùkọ́ Adébáyọ̀ yìí. Ìgbà mìíràn ilé ijó ni a máa ti ń rí tí yóò ti mọ tí yóò gbárí. Ìgbà mìíràn yóò kàn pòórá lówùúrọ̀ a tún padà wálé lálẹ́. Ní ọjọ́ tí ìyàwó yín pòórá yìí, a rí yín ní ọwọ́ ọ̀sán ní ibi ìgbọ́kọ̀sí pápákọ̀ òfurufú. Kí lẹ lọ ṣe níbẹ̀? Lóòótọ́ ni, kété tí mo gbọ́ wípé a ti rí ọkọ ìyàwó mi ní pápákọ̀ ni mo lọ wò ó níbẹ̀ bóyá mo lè káwọn àti olólùfẹ́ rẹ̀ mọ́bẹ̀. kí ló wá dé tí ẹ kò sọ fún wa ní ìgbà tí ẹ wá ṣàkọọ́lẹ̀ lágọ̀ọ́ wa lówùúrọ̀ ọjọ́ kejì? Mo lérò wípé mo rò fún yín ni.
ọkàn mi ló fò. kì í ṣe ohun tí ó tọ̀nà láti mọ̀ọ́mọ̀ máa parọ́ fún ọlọ́pàá. lóòótọ́ ni n kò rí àrídájú wípé jíjí ni wọ́n jí ìyàwó mi gbé. ìtara ni mo fi sọ̀rọ̀ nítorí pé ẹ kò ní ṣe nǹkan kan sí i. ó dáná olóyè ẹ má wulẹ̀ làágùn jìnnà àá tẹ̀síwájú nínú ìwádìí wa. olóyè ẹ kò gbọ́dọ̀ gbìyànjú láti rìnrìn àjò lọ́wọ́ yìí bí ẹ bá sì máa jáde kúrò nílùú fún òdì kan tàbí òmíràn ẹ jẹ́ kí a mọ̀ kí ẹ tó ṣe bẹ́ẹ̀. wọ́n dìde dágbére fún arówólò wọ́n sì jáde. Dugbedugbe. ní àgọ́ ọlọ́pàá bí Tádé àti ọ̀gá ṣe ń páàkì ọkọ̀ wọ́n rí arábìnrin kan tí ń wamijé lójú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ òun àti ọmọdébìnrin kan tí kò lè ju ọmọ ọdún mẹ́rìndínlógún lọ. Tádé súnmọ́ ọ̀gá ọlọ́pàá tẹ̀lé. Tádé ní. arábìnrin kí ló ṣẹlẹ̀? arábìnrin yìí kọ ẹ̀yìn ọmọ rẹ̀ sí Tádé. ó ní. ẹ jọ̀wọ́ ẹ gbà mí ẹ má jẹ́ kí ìyà yìí jẹ mí gbé wọ́n mà ti fọwọ́ ọlá gbá mi lójú nítorí mi ò lówó ẹ wo bí tán ṣe ṣọmọ fún mi. bí ó ti kọ ẹ̀yìn ọmọ ni Tádé àti ọ̀gá ọlọ́pàá rí àpá ẹ̀jẹ̀ lára ọmọ yìí ó jọ wípé ojú ara ni ẹ̀jẹ̀ náà ti jáde. ẹ wò ó. yíyí padà tí Tádé yí ọmọ náà padà ó wo ojú rẹ̀ àpá nínà ń bẹ níbẹ̀. ọ̀gá ní. arábìnrin kí ló ṣẹlẹ̀ gangan? arábìnrin yìí túbú sẹ́kún. Tádé ní. ọ̀gá ọmọdébìnrin yìí jọ ẹni tí a ti fipá bá lò pọ̀. bí ọ̀gá ọlọ́pàá ti gbọ́ yìí ara fì í ó di ọmọdébìnrin náà mú ó tún yẹ̀ ẹ́ wò lẹ́ẹ̀kan sí i ó fi ara balẹ̀ wo gbogbo àpá tí ń bẹ lára rẹ̀. ó ní. arábìnrin mo ní ó tó ǹjẹ́ o ti lọ ṣàkọsílẹ̀ lórí tábìlì? bẹ́ẹ̀ ni ibẹ̀ náà ló ti lé mi àti ọmọ jáde ẹ gbà mí ẹ má jẹ́ kí ìyà yìí jẹ mí gbé. Dugbedugbe.